díẹ̀ o. This il a mon nez, il donne fort. Il donne chalet fort. Ah. Àǹtí fi lọ ẹ lọ dá òkú lókù síbi tí bí àmà tó lọ àwa ṣe kì í kó ṣóhun tí ó sínú kí ọ̀dà ní o. Ayọ̀ ẹ fi díẹ̀ sí. Ẹ dá gbọ́ kọ́ máa ṣe púpọ̀ ní. Kọ́ máa ṣe púpọ̀. Lóòótọ́ yóò ti dá báyìí. Ó ti dá báyìí kọ́ máa ṣe ìtumọ̀. Eléyìí òjì ni a gbọ̀n sínú kí ọ̀dà. Ká ṣe ẹnu. Lẹ́yìn náà tí ó ní ọmọ ogun méjì ló wà. Ẹyọ kan yìí náà láàmú lọ́dún. Ẹyọ kan náà láàmú lọ. Ìgbà tẹ́lẹ̀ yìí ti ṣe. Wọ́n fẹ́ gba alẹ́ díẹ̀. Tóhun tí ó ti ṣe. Àti ibo a máa fi fún ọ sọ́ọ́. Tó ti yá. Ṣèbí ni òkèlè yìí. Sómi ògì náà lè gbé. Ẹ ń gbé ṣógì náà lábẹ́ rò ń bẹ̀. Ẹ mọ̀ pa àbíkí ọ̀dà gbọ́n kókó lọ sí bí mosquito dá kó wá around. Even àwọn eṣinṣin kan. Díẹ̀. Ìyá oníjàmbá alápàtà.
ṣé kò ní ṣàn jù. Tí wọ́n bá àwọn sẹ́ẹ̀tì bá ń fà níta tó bá ṣe ìlọ tó bá dé yóò ní mo lérò pé mo ti lówó kan lọ́wọ́ gbé. Mo kúkú ní bọ́ọ̀lì. Ẹja náà wà ń bẹ. Àwọn ẹsẹ̀ yẹn a máa gé. Náà mo sọ ó ti tóbi jù nínú ọbẹ̀ báyìí. Ta ló fẹ́ gbélé sínú abọ́ kan sẹ̀? Bọ̀kọ̀sẹ́ rán bẹ̀ ṣá. Àwọn ọmọ kéékèèké ló máa ń lo ẹsẹ̀. Ti dálẹ̀. Ilé náà tó. Wọ́n máa ń ṣe é pé ẹ̀rọ wọn ló ń jẹ. Ẹ̀jẹ̀ ìbátan yìí wọ́n wá àgbọ̀rọ̀ akẹ́kọ̀ọ́. Rọra o. Èmi dọ̀tí.